ìdílé ti fẹ́ nígbà yìí. Ọmọ Ibo wa sọ pé ọmọ Ibo wa ń bẹ̀ mí sọ̀rọ̀ pé kí ni ìyàtọ̀ láàrin G àti H. Ó rọ̀ pé Òṣogbo is OSHO ó wá kọ OSGO mo ìṣẹ̀lẹ̀ Òṣogbo mọ́ṣọ́ ni. Àwọn àgbọn ṣọ́ọ̀ṣì gbó mọ́ṣọ́ ni. Ìdí àmọ́tẹ̀ ṣe sọ pé ìlú Òṣogbo ó lọ wá rò pé bí àwọn ọ̀dà ọ̀lẹ̀ jẹ́ wọ́n máa ń ní mọ́tò dàbí mẹ́rin àwọn yẹn tẹ̀sẹ̀ ní sọ́lé ẹ̀rọ jẹ́ kẹ́rù wọ́n tètè máa dé àwọn yẹn máa ń ní mọ́tò bí mẹ́rin so wọ́n á ní separate mọ́tò tó ń lọ Òṣogbo wọ́n á ní separate mọ́tò tó ń lọ but àwọn eléyìí mọ́tò tó bá ti drop ẹ̀ lórí Òṣogbo báyìí yóò wá kó yòókù lọ sóògùn mọ́ṣọ́ ẹ̀tọ́ dẹ̀ ní sódà báyìí ibi tó ti máa ṣiṣẹ́ báyìí ló bọ̀kọ̀ wá ṣàṣeyàn sí pé ó máa dóṣogbo lé wọ́n á ṣẹ̀ sẹ́ǹdẹ̀ padà sékòó yóò hàn lè sẹ́ẹ̀rẹ̀ láti ògbó mọ́ṣọ́ wá sí ìlú tí wọ́n bá ní mọ́tò kan bọ̀ rárá ilé lọ́wọ́ hey you don dey do the no go 15 kilowatts tá a lọ ṣe ní ìsìnbàdàn èèyàn mẹ́rin ló gbé láti máa ń gbé oní 15 kilowatts. Obìnrin àwọn lè gbé ìtẹ̀ta. Bí ventilation wọ́n ló bẹ̀rẹ̀ náà. Ventilation bẹ́ẹ̀ o. Ẹ̀sìn ìgbàgbọ́ ní ọ̀sẹ̀ ká má change ẹ̀. Kò sí problem. Ya, ẹ máa rí ìjẹta. Ẹgbẹ́ báyìí. Ẹ̀sùn parí ìsìn náà. Ẹgbẹ́ Tesla ló kò lè wo tó lè. Ó mú obìnrin yìí lọ. Wọ́n kàn ní ìwé ìtọ́jú. Tesla yẹn máa ń fa wọn bí ìwé. Orúkọ náà ni. Àwọn olómi ò máa ń. Wọ́n àgbà mi ní abúlé. Àwọn olómi ò máa ń ní ọ̀tẹ̀lẹ̀ mi. Mi mọ possible dáwà wò. Kí ni? Mi mọ sí nípa mi. Ẹni máa ń ṣògùn yẹn strong náà. Ìwé mọ̀ èsè lè báyìí. Ìdí ìsàlẹ̀. Both are not